This is our new friend, Orewa Tuntun. Charles Dorokwe. Charles Okafo, abi? Mr. Ladi. If you cannot pronounce Charles, please call Chalibo. Obi ma lu ye se mo ko ti dodo mo mi ti ṣubú sílẹ̀. O wa pariwo Charles and not sell. Ṣé ọwọ́ àdá kó jẹ́ wípé gbogbo ń tá a padà sí wàhálà fún pátápátá eléyìí bí Charles Okafo àbí Charles Okondo òun ni wàá dàrú wa lọ́wọ́. If I slap you now, your brain will do manual research. Why better see born? Hey, so you're a man of Yoruba? Are you crazy, man? So now you have the guts to jump inside my room without you knocking? Which time I tell you say Oga no good? Tí bá sọ̀rọ̀ ẹ̀ ní tí jẹ́ kí n sọ̀rọ̀ délé ẹ̀kọ́ máa sáré bẹ́ ẹ bá ń bẹ́ gan ẹ̀ ń fò. Yorùbá ló sọ pé ìbálòmọ́ ẹ̀ fọwọ́ kí n gbà wọ́. Kí ló máa ń kúrò ra wàhálà?